Mare agotun atade lebelege sagbeji ara amoju ba ko oba mi ko ma se iba pete owo iba pele mbese iba pata le rise ti ogun to ede gbogbo lo tan olojo ni moju ba giba mi ko ma se iba alaja tohun to gboro iba elesin tohun te kan lese ba digbona ku jako yo juba eye oko a ntete jako won a si juba re bi labalaba jako yo juba eye oko agbe jako juba aku ekwe agbe to jako ti o juba aku ekwe oko asa lojugun olojo oni mo juba kiba mi komo se mo de ware bi ejale mo de kutukutu bi eje owuro mo de wa papa bi eji yale ta odede gun ode o le parun le ti wa o kekere le wa ogun diran ni agba le wa ogun le gbe
omo kekekele wa o ogun de poni mo bode ni le ni won sagbe ode kute ode le ni ngun orin arun mo ti mo ba lenu baba mi mo fi nbonu iya ko mi ni re mo mi re baba ko mi ni ta mo mi ta ogun ko mi ni shamu shamu mo me ran ode je oto le ja owo eja ojo owo eja mi eja eja ni da ogun le ti wa oto lori gbangba teku teku la wa ma ra da o tamu tamu I'm gonna go to the hospital.